dire o ba alufon nje ko run ojo ni o fi imole ati opolopo idunnu sinu aye wa o ase ni bayi ere onise wa alarambara aye alawara sunlight lopo sukan ile ise unilever tin se ose abu for sunlight lo mu wa fun igbadun yin akole ere eto ni ni rore ara ara oje yin o ni pe dele sugbon enigba ti ma fi ti shop de ewo onje awon mo ni mo ni kin kokko gbo ni ba ni kin sare wo nu ni gba na pe kin gbe kan so mo wi pe lati ose to koja lo ti fun mi lo nje gidi je nu leyi ni ninu ko lo re da onje raje ladugbo tabi ko onje mi o ma dele lasiko kini soro egon kini soro egon iwo mo birin yi seyin le won pariwo mo mi si ni sebi mi ni sebi temi na ni kin to danu nje kin to toju ile kin to boju tawon mo wa kin to se wa gbaju mo ja temi na sebi ni kon ni se mu ni tayo owo meji ipere na ni ewo e ma kanu mi ni o igba na nkan se ti tori e lo je fe fi bi pa mi ku si le ni sebi ni kon ki tu sese ma ko bo o ti to oja ati ile re ni ki lo de o ba le mi oro yo lariwo lo igba mi lo ni re fi si fe fi jina ma gbe kan na si aye iresi iresi emi iresi lenke lo yato si akara ati buredi to tin gbe fun mi laaro fun nje aro iresi yin nikan na sa ni iresi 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 won fi se oni ko bu se lenu ki ma ya ojule kakiri ni lati jewu emi ma ma wo ju ojule sojule kiri ni ko si wa lagbe ni bule wa nlo ewewewo e ni bi kan lo o ebi n pa mi buruku buruku sile ko to ti pa kin da de ni si nibo nibo e wa fe fe mi nikan le nu le e wa lo bi kan e nbo e wa ma lo ma don dera le e le da mi o ni gba fun yin laye iko e lo bi kankan wo da kun bo se gbe kan ara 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 alarambara bi gbogbo e sesele niyan o sisi oro ta n so yi o ma toju su mi o si korewe si ba mi pelu tin ba lo shop fojo kan gbogbo ojo to ku ile ni ma fi joko si ti ma ma boju ta won mo ati ma ma tun le se ewo agaga ti yoko mi te ti wa pada ra bule ewo su mi o eyi wa lo ni o si nkan iyawo gbogbo idamu re patapata lo fi gbogbo ara ye mi aya fi boluwa re ba fe paro lo ya ku o mi ku eje rara oro re o derun ko derun ewo irorun ni mo ti e kokko lero wi pe ojo se abu for sunlight yi ma ba de fun mi nigbati mo kokko bere ni o sugbon ni kete ti mo bi awon mo tan ni damu tan wi ba bere si ni yi lura won mo ni ko fi mi sile mi o ni gba iru kati kati wo le bayi gan to layo kokku ni alai ni ti ju yen ma ti e le duro be wa iru emi jati jati wo ni ani ke won rin bayi soro ti mo so yin payan lerin ni bi si ki lo sele o ba wo ti e ani ba se fe ki po salu se wa lo nje bi si ni ani ba se bole ninu oko taxi ta wo bayi lokunrin olalupupu kan sare koja to ta omi erun jati jati yen si wa lara kaka ko duro ko be wa ni se lo nsa lo lelelelele iru arin fi wo leleyi gan dakun bi si ore mi jebure se bi die to se abu for sunlight se wa nka wo wa niyan bo aso orun eyen kale ko wa tun iro yen ro daada ko fi ose abu for sunlight fo omi ere yen danu sori loju ese ta wa yi igba melo ere to wa lara eyan ma kuro ko de ni pegbe wa wo nkan pada abi beko be ni o seun eyin ore mi tun raye ore mi tutun re o aipe yi lo ko wo inu ogba ile odo wa o si je okan lara awon oluta eleyu eyo ose abu for sunlight lo to ka bo sarin wa o e seun mo pinnu lati mu jade wa loni ko won ati iyawo le pade ara won ko si tun le jo sasaro papo lori oja ose abu for sunlight ti won jo nta bi si wo mu dupe lowo e o ti e wa da be gege se gege gba ni tun rayo emi na ki e ka bo sanrin wa o gbogbo le nko gbogbo wa nbe lalafia o seun
bi si ti so nipa enikankan yin fun mi inu mi si dun lati darapo mo yin abis fun rara e mo ga fara o ki n tete lo fu ewo run mi o da be ehe turayo dakun wi fun mi bo lo ti se moju toja sunlight ti e ati ti to inu ile ti e na ti kon fi di kan lowo ore ipenija nla lo je fun mi lakoko o nigba kan ri mo gbajumo oja mi debi wipe mo gbagbe ojuse mi nile gege bi iyawo ati abiamo ti e lo ku kin padanu le mi tan oga o okuku se mi na ri ore ipenija buruku gba ni be ni sugbon nigba to ya mo kogbon bure laare bi ti olofa mojo ti kan gbodo jura won lo ewo ko derun beyen o jare araye mo kakiri wipe atari obirin sunlight ti man share your fio nibi kibi ta ba ti ri ati ninu ohun gbogbo to ba ndawole agaga nibi ti to ara ati ile re lati mu ohun gbogbo rorun obirin sunlight ni lati gbe ero ati eto ni oro ile ati oja re eyi gan lawo ko se ti gbogbo wa ngbiyanju ati tele ma tu bo gbiyanju igbiyanju lasan oto yawo to ba n toro ile alayo ile alara ati ile aladun obirin sunlight gbodo sasaro daada ati seto ninu ile re gidigidi latori oko titi dori awon omo ati oja re pataki julo loko atawon omo wa be ni o ti o si le mu koja re gberu si ati boju to le re daada ma foya rara emi na o si ni jina si o lati tora wa sona mo tun rayo wo o seun wo okan mi se wa bale wa yi ebi si wa n pa mi lojiji ti ki se wi pe mi o jeun kin to jade nle je ki se wi pe o ti fe rakusa sisi mo ko lasiko yi lasiko yo yun mi o da nibodi kin ko awon ti le si ma ku won bo wa lodo mi anike eru ki lo n ba ru e aba nkan ni o n di pupo kinu bi ni le mi mo o aridunu lawon omo yi je fun wa atopolopo paka leke ohun sasin saso ohun e ma da lohun o eru beta lo n bo re wa a se gboro agbebiri ko to dajo kokon to jile ara eyin eyan mi nile mo lero wi pe e gbadun ere wa toni te ba wa leyi ke yi ibere te fe bere e le pe ke bere o e tun le se abewo si oju ewe wa lori Facebook iyen ni www.facebook.com/sunlightnigeria fawon ibere ito ere wa to saaju